Apataewi dé. Ó yẹ ìjájọ dámúsòfó lóríire àfínjú ọlọ́pàá tí mo rí tí mo bá ròde. Ọmọ IGOGO bìrí ọmọ awóko mẹ́rin. Ọ́físà Ògúnyẹyẹ Joseph Abọ́lájí. Òkòjà tẹnu gbọ́dọ̀ wa ló sọ mọ́dí gbàbọ́n lọ́wọ́ odò dájìnìjìnì bó máa lejò. Ọwọ́ ṣòkòtò dẹnu rẹ̀ kọ́lẹ̀ gbọ̀n. Ọ́físà Ògúnyẹyẹ alákíkanjú ẹ̀dá àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Jagunjagun tó ṣe é gbára lé. Ọ̀kan pàtàkì ló jẹ́ nínú òṣìṣẹ́ aláàbò ìlú. Kò sí nínú ọ́físà tí wọ́n ń tọrọ 50 naira lójú ọ̀nà. Òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, officer of the law. Ọkùnrin takuntakun tí gbogbo dúníyàn ń ròyìn. Ẹ jẹ́ ká bọlá fún jagunjagun tó jó lórí ogun. Ìbàrẹ̀ ni mo ṣe ọ́físà Ògúnyẹyẹ, mo pèrè akọni mo fi dá lálẹ́ gàràgà. Àbá dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba. Ṣó rántí wípé ọ̀pọ̀lẹ́jọ wọṣẹ́ tíṣẹ́ ti rẹ́yìn wọn, ìwọ ló rẹ́yìn iṣẹ́. Àbá dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Mrs. Ṣèdù Olúwatóyìn ló ní kí n wá máa kíyọ, ó ní kí n máa kíyọ kí n tún máa kíyọ lóríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Agboolé ISARU ní tiyín ní IGOGO Èkìtì. Ìwọ lọmọ òkòtòròjò, ìwọ lọmọ ọ̀pá pànàpànà. Ọmọ eégún gbéra lódò ìsíró bí ìbọn. Ọmọ amégún jagun Ògún. Ọmọ kèéyó kèé ṣeré Ògún. Ọmọ èkú móríṣadé èkú wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ọ̀nà òsèmọ̀. Èkú móríṣadé èkú sọbi ture ní lájà òsì. Ọmọ alágbọ̀nsà wẹ́wẹ́. Ọmọ aládàáda ìkanra. Ọmọ akàtílí. Ọmọ alápátá ogun. Ọmọ afòjòjà bí èṣù ọ̀dàrà. Ẹni tí ò bá mọ̀ kó máa gbọ́. Ọ̀tọ̀ lógún, ọ̀tọ̀ lògún, ọ̀tọ̀ lóògùn. Òògùn àtògùn gan ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn. Fàálì ò ṣeé fi wé fáìlì rárá. Akọni akíkanjú ọmọ akin kò ṣeé fi wọ́mọ́ ojo. Ògúnyẹyẹ adiroko bí ẹni rogun. Ọmọ agbógun lérí pàtẹ òkun. Kò ṣeé pa kò ṣeé nà lóògùn bọ́rọ́bọ́rọ́ ló ń yọ. Tọ́ba ti joyè tarúgbó tomidan tó nílé tàlejò. Wọ́n gé ọkú oríire. Gbogbo wọn ni wọ́n sọ wípé ò ní fẹ̀yìntì lékú lọ́wọ́. Ọwọ́ ara rẹ ló máa fi gbẹ̀tọ́ rẹ. Ìwọ ló máa jèrè àwọn ọmọ tó bí. Ò ní rí kú ọmọ, ò ní rí kú aya. Orí olórí ò ní gbàṣe rẹ ṣe. Wéra máyẹ̀rẹ̀kẹ́ lòmíràn kó bọ́ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ò ní bá ìsàn ló gbà. Congratulations sir. Apataewi lèmi ń jẹ́. Tẹ́ bá lẹ́nu tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 081 69 60 2775. Mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀kílẹ̀.